ò já sásán. Àwẹ̀ àtàdúrà mi ò bọ́ sófo. Gbogbo wàhálà mi lórí ilé ayé. Tó mo padà dé ilé ayé. Mo ṣe ẹ̀mí kò ṣe. Mo padà dé ilé ìlérí. Ilé ológo náà sọ lọ. Ṣé kí wọ́n padà fọwọ́kọ mi sínú ìwé yìí? Mo kò ní forúkọ rẹ̀. Ìwé èwo ló jẹ́ ìwé yìí tí wọ́n kọ orúkọ tiwọn sí? Sọ fún mi. Mo lọ sí ìjọba ọ̀run. Ìjọba ọ̀run wo? Ìwọ tó yẹ kí mo ní àkọsílẹ̀ tó dán mọ́ lórí ayé. Iṣẹ́ mi. Wo níbi tó lọ nítorí pé gbogbo eré ìje tó ń sá pátápátá ọ̀dọ̀ èmi ní tó bẹ́ẹ̀ ló máa padà parí ìrìnàjò rẹ sí. Ọ̀dọ̀ bíi ti báwo? Luciferi, nígbà tí mo wà lórí ilé ayé gbogbo ara ni mo fi ṣiṣẹ́ Ọlọ́run. Kódà ìdámẹ́wàá mi ó ṣe déédé, owó ọrẹ ni mò ń san, mo máa ń ṣọrẹ fún àwọn aláìní. Má dí ìjọba ọ̀run mi lọ́wọ́ o. Wo èmi ò ní ìjọba ọ̀run mi lọ́wọ́ ṣùgbọ́n ìjọba àti wá sọ́dọ̀ tèmi òun ni lèmi ń ṣiṣẹ́ fún. Kì í ṣe mi. Wo bí o lẹ́tọ̀ọ́ láti wọlé ológo yìí o. Mo kájú òṣùwọ̀n mo fẹ́ wọlé. O lè wọlé. Má wọlé o. Òun tọ́lé ààrẹ ni o lè wọlé. Àìkọ́ kájú òṣùwọ̀n. Áńgẹ́lì Olúwa. Olùfisùn kì í ṣe tó fi ń lo àyànfẹ́ mi lẹ́nu. Kí ló dé tó fi ń dá àyànfẹ́ mi dúró? Lẹ́dọ̀ náà bọ̀dẹ̀ àti wọ́n bá ń sè. Kí lẹ́yànfẹ́ mi gbà lọ́wọ́ rẹ̀? Mo fẹ́ jọ́ rẹ sùn ní ayé títí. Nígbà tó dẹ́kun ìta àti wọlé kò tó yọ lẹ́lẹ́. Áńgẹ́lì Olúwa, wá àyànfẹ́ rẹ tó wọ̀ yìí kì í ṣe àyànfẹ́ rẹ. Àyànfẹ́ tèmi ni. Nítorí pé mo ní àkọsílẹ̀ tó dán mọ́ lórí ayé rẹ̀ fún ìyẹn kò lè wọlé ológo tó wọ̀. Luciferi, olùfisùn. Àyànfẹ́ mi ò ní àkọsílẹ̀ tó dán mọ́ lórí ayé rẹ̀. Nítorí mo dá àwọn nílé gbọ́bá mi. Mo dẹ̀ mọ́ dáadáa. Ó jẹ́ olùfọkànsìn. Ó jẹ́ olùfojúsìn. Ó jẹ́ olùfarasìn. Nínú ọgbà àjàrà mi, nínú ilé mi ló ti ṣiṣẹ́. Áńgẹ́lì Olúwa, lóòótọ́ ló jẹ́ olùfarasìn. Ó sì ń ṣiṣẹ́ rẹ̀ gẹ́gẹ́ bó ti ṣiṣẹ́ rẹ̀. Ṣùgbọ́n èèwọ̀ arábìnrin tó wò yìí, èmi ní àkọsílẹ̀ tó lọ́wọ́ lórí ayé. Àkọ́kọ́ jẹ́ ká béèrè láti òun dáàbò. Jọ̀wọ́ sọ fún mi, ṣé pẹ̀lú aṣọ tó wọ̀ yìí, ṣé òun ni wọ́n fi wọlé ológo? Aṣọ alámọ̀. Ẹlẹ́ẹ̀kejì bẹ́ẹ̀, ẹrù tó ń bẹ lọ́wọ́ rẹ̀, ó ní láti tú. Tó bá tú gbogbo ẹrù tí ń bẹ lọ́wọ́ rẹ̀, wàá mọ̀ pé àjàgà èmi Luciferi ló yẹ kó wọ̀ wọ́n. Ẹrù mi. Luciferi, àyànfẹ́ mi ò lẹ́tọ̀ọ́ àti wà àjàrà rẹ̀. Nítorí mo dáa mọ̀. Iṣẹ́ rẹ̀ pé wájú mi. Sísìn rẹ̀ ó sì pé pàápàá tó bá ní kọ́lọ́ nínú ẹ̀rù rẹ̀ kì yóò dé kórìíra tó wà. Bẹ́ẹ̀ ni o, nítorí pé ó ṣiṣẹ́ rẹ̀ bí iṣẹ́ nítorí ṣùgbọ́n ó ní mo mọ àwọn ènìyàn mi sì mọ̀ mí pẹ̀lú. Èmi mọ̀ ọ́n jẹ́ kó tú ẹrù tí ń bẹ lọ́wọ́ rẹ̀. Tó bá tú ẹrù rẹ̀ tán, èmi á fún láǹfààní láti wọ tó yẹ kó lọ. Ìràwọ̀ wúrọ̀ gẹ́gẹ́ bí mo ti kọ́ nínú ọ̀rọ̀ bí mo ti wí pé mo dáwọn àgùntàn mi mọ̀ àwọn àgùntàn mi sì mọ̀ mí. Sórí àyànfẹ́ mi ó dáàbò níjọba mo sì mọ̀ ọ́ dáadáa nínú àwọn tó ń sìn ní tọkàntọkàn ní ilé ayé nínú àwọn tó ń fi gbogbo ayé rẹ̀ sáré ìdílé nínú ìjọba mi fún díẹ̀ yìí jẹ́ kí àyànfẹ́ mi kó wọ ìjọba ọ̀run. Áńgẹ́lì Olúwa, má jà fọ̀rọ̀ ìkú rárá. Mo fẹ́ kó tú ẹrù rẹ̀ lójú èmi àti rẹ̀ kó wá wò bóyá ó yẹ láti wọlé ológun. Ẹrù mi bíi ti bó wà ní Luciferi. Wo tú ẹrù tí ń bẹ lọ́wọ́ rẹ̀ o. Ẹrù mi bíi ti bó Luciferi. Ẹrù mi bíi ti bó. Àyànfẹ́ mi tú ẹrù gẹ́gẹ́ bí Luciferi. Kí n tẹ́rù. Ọ̀sánì ká máa lo ẹrù mi. Áńgẹ́lì Ọlọ́run. Àlàáfíà rẹ̀. Àlàáfíà rẹ̀. Àlàáfíà rẹ̀. Ṣé mi ò fún ọ bí àlàáfíà rẹ̀? Wọ́n dẹ̀ kọ́ lọ́rọ̀ mi bí àlàáfíà rẹ̀. Kò kí ń ṣe bí ayé ṣe fún mi. Áńgẹ́lì Olúwa, kò tọ́ síbẹ̀. Jẹ́ kó tú ẹrù tí ń bẹ lọ́wọ́ rẹ̀. Kí tútù. Bẹ́ẹ̀ ni. Mi ní nǹkan wà àbàwọ́n kan níbẹ̀. Áńgẹ́lì Olúwa, ìfẹ́ rẹ̀. Luciferi, ṣé o máa pẹ́ mọ́ fún ọ wípé àyànfẹ́ mi rè é yẹ lọ́dún jáde yìí? Wọ́n dẹ̀ kọ́ nínú ọ̀rọ̀ mi pé fẹ́ ọmọ làkejì rẹ̀ gẹ́gẹ́ bí ara rẹ̀. Ṣé o rí pé ìfẹ́ lè lè wá? Àyànfẹ́ mi rè é jẹ́ kó wọ́n lọ́ọ́ gbàjà lára. Áńgẹ́lì Olúwa o, kò tọ́ síbẹ̀. Jẹ́ kó tú ẹrù rẹ̀ désàlẹ̀ kù. Luciferi, àyànfẹ́ tú ẹrù rẹ̀. Áńgẹ́lì Olúwa, ìṣọ̀rẹ́ rẹ̀ gbogbo aláìní lórí ilẹ̀ yẹn pátá ni mo ṣe lóore. Mo sọ aláìní tó wá sọ́dọ̀ mi tí mi ò ṣàánú fún. Oore rẹ̀ ìṣọ̀rẹ́ rẹ̀ gbà mí. Ìṣọ̀rẹ́ rẹ̀. Luciferi, ṣoore wípé oore ló ń bẹ ní ọwọ́ rẹ̀. Àyànfẹ́ mi ṣoore fún aláìní.
ọ̀dẹ̀ sàn fáwọn èèyàn nínú ọgbà àjàrà mi wọ́n dẹ̀ kọ́ ní ọ̀rọ̀ mi wípé ta ló ṣe fún mi nínú tẹ́mi ò sọ padà fún àyàfẹ́ mi ṣoṣo ní ayé àkókò àti sọ́rọ́ padà rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀. Áńgẹ́lì Olúwa iṣẹ́ mi ni mo ṣe o. Ó wí pé ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ ó ní ègbé ni fún ẹni tí àkókò náà èyí tí ó ń jẹ́ iṣẹ́ mi ni mo ṣe ní kó tú ẹrù rẹ̀ désàlẹ̀. Mo fẹ́ rí gbogbo nǹkan tí ń bẹ nínú ẹrù tú. mi kankan bẹ́ẹ̀ mọ́. Ìgbéraga rẹ̀ kò yé mi o. Ìgbéraga. Áńgẹ́lì Olúwa kò yé mi. Ìgbéraga rẹ̀. Ó mà ṣe o. Kò yé mi. Mo kọ́ lọ́rọ̀ mi wípé ìgbéraga jáde ó máa wọ̀ lókè rere ṣùgbọ́n mo túbọ̀ àwọn lẹ́lẹ́ lọ́kọ́. Àyàfẹ́ mi díẹ̀ yìí. Ó dábàá láti wọ ìjọba. Áńgẹ́lì Olúwa ó sì tún kù torí ó kù òkun báyìí. Lucifer. Ní ẹrù rẹ nísàlẹ̀ gbogbo ó máa bá mi wọ̀ jọba ẹ̀mí ni. Kí tútù. Bẹ́ẹ̀ni. Ìbínú rẹ̀ kò jẹ́ mi. Ó ò lè mọ̀ ìbínú ọjọ́ kan tó ó mọ ohun tó ti bàjẹ́. Ìwọ tó yẹ pé ó wà nínú àwẹ̀ ọjọ́ 9 tó jẹ́ pé ó wà ní mímọ́ nígbà tó kù wọ́n bá díẹ̀ kó o ṣàṣeyege. Kẹ́mi, kí ló dé tó wá gbaṣọ mi kàn? Àwọn aṣọ yẹn ti gbẹ torí ẹ̀ ni mo ṣe fi síbẹ̀. Aṣọ ìwé ló gbẹ. Àwọn aṣọ yẹn ti gbẹ náà. Ṣé o ò fojú ẹ̀rín wọn mọ́ ni? Mọ́mí àwọn aṣọ yẹn ti gbẹ torí ẹ̀ lè mi ṣe fi síbẹ̀. A ní gbé bó ṣe torí nǹkan lọ fi òkú náà. Kì í ṣe torí tèmi nìkan lọ́sọ̀. Náà ṣé iná òrí paṣọ yẹn ti gbẹ ni? Ẹ gbà mí, ṣé o fẹ́ bú mi ni? Mi ì bú yìí o, mo sọ fún yín ni. Ó yà fara kó lọ síbẹ̀ kó lọ tún aṣọ yẹn. Èmi ò lè gbé. Ó lè gbé. Ẹyọ ọmọ òsì ṣe wá bàjẹ́ báyìí náà. Kí ni nǹkan tó fẹ́ gbà mí? Aṣọ tí mo fẹ́ gbẹ lágbára fọ̀. Ó wá rọrùn gbẹ kó wá lọ fẹ́ sáṣọ. Kó o lọ tún sá ọlọ́ọ̀dẹ tún sá. Ó ò dẹ̀ ní tómi ìwọ ọmọ yìí. Kí ló ń ṣe ẹ náà? Ṣé o lè ṣe bẹ́ẹ̀ fún ìyá ẹ̀? Abẹ́mi àti ìyá ẹ̀jọ̀ wà ní ẹgbẹ́. Ṣé o fẹ́ gbọ́ ká mi kí n tó la ojú mi? Kí n tó lọ kí n tó padà dé? Tí bàbá wọn aṣọ mi lórí òkun. Tí bàbá wọn aṣọ mi lórí òkun. Nonsense. Ìbínú ọjọ́ kan ni. Ìbínú ọjọ́ kan ni. Ṣé ìwọ mọ ohun tó ti bàjẹ́? Láti ìgbà náà, ó ti jẹ́ kí ọmọ ọlọ́mọ kó kùnà ilé ológo. Ìbínú ṣẹ́jú kan ni. Wo àyànfẹ́ mi wọ́n sọ̀rọ̀ ọ̀fẹ́ fún ọ láti tún àṣìṣe rẹ̀ ṣe nítorí gbogbo orí ọ̀fẹ́ tó ní ilé ayé ló wà. Gẹ́gẹ́ bí mo ti kọ́ nínú ọ̀rọ̀ mi pé ó kìkì ẹgbẹ́ kan kì ó tẹ̀lé ọdẹ ìjọba wa. Fún mi ìyá àyànfẹ́ jáde kúrò nínú ọgbà. Jẹ́ ká lọ. Irú rẹ̀ ò yẹ ní ìjọba wa. Ìbínú ṣẹ́jú kan ni. Ó yá bàbá yìí. Mo ní kó bàbá yìí. Jésù. Bàbá yìí. Àyànfẹ́ sì gbogbo ọjọ́ ayé rẹ̀ ṣiṣẹ́. Ṣùgbọ́n ó bẹ̀rẹ̀ pàdánù nípasẹ̀ ìbínú pẹ̀lú ìgbéraga. Bí Kìrìsìtẹ́nì eré kọ́ lèyí tó ń wò ìwọ́dẹ̀ ní ọ̀rọ̀ yìí bá wí gbọ́ mi dáadáa. Kìrìsìtẹ́nì yẹ ìrẹ́ wò bó ṣe ṣiṣẹ́ ìránṣẹ́ rẹ tó bó ṣe ṣiṣẹ́ ìrójú rẹ tó ní gbogbo ìgbà ló ń fi tọkàntọkàn sí ọ̀gá ògùn ṣùgbọ́n ṣé o yẹ ìrẹ́ wò ṣá ìbínú ó lè dá ọ dúró ìgbéraga ó lè dá ọ dúró kí ló ń bẹ nínú ẹrù ẹ Kìrìsìtẹ́nì wàrábìnrin yẹn ó dé bòdì àti wọlé sí ìjọba ọ̀run ó ti ń gbọ́ orin hallelujah ṣùgbọ́n ẹrù méjì ó sì lè padà ní ìjọba ọ̀run mo gbàládùá fún èmi àti ẹ̀rù pé bá mi fi ọ̀rọ̀ yìí ránṣẹ́ fún èèyàn 10 bó ṣe fi ránṣẹ́ mo gbàládùá fún ọ pé ní kòríta àti wọnú ológo èmi àti ẹ a ò ní rí alátakò àmín.